شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصم. لبيك الله. àdúró ẹ̀bùn yìí aláàjì ẹ máa ṣe é. alhamdulilayi malam tìyín náà ní ẹ wá wo ẹ̀bùn tó ju ẹ̀bùn lọ ní ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín yìí nígbàkúùgbà tí ẹ bá fẹ́ lọ ṣiṣẹ́ hajj àti umra ẹ rí i dájú pé iléeṣẹ́ hajj Mabruru Ventures lẹ bá lọ ọjọ́ tí wọ́n dá apá gbéra lórílẹ̀‐èdè nàìjíríà lágbéra àwọn yàrá bí àfihàn ọba tí kò jìnnà sí haram ni wọ́n fi wá sí ní mẹ́kà mẹ́dínà a ṣe ziara dé gbogbo ibi mọ́nìgbàgbé nínú àwọn ọkọ̀ tó yẹn kéhe nínú wọn. ẹ wo ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń fún aláwọ̀ oúnjẹ ṣọ́kọ̀yọ̀kọ̀tọ̀ ṣàyà gbẹ̀ngbẹ̀ lójoojúmọ́ débi tí mi fi rántí pé mo gbá àwọn oúnjẹ dání láti nàìjíríà. pẹ̀lú hajj Mabruru Ventures àṣepé iṣẹ́ la ṣe. alhaji ẹ ṣé èmi hajia àti grandma hajj Mabruru Ventures là ń bá lọ lọ́dún yìí. inshallah. number 1 Tani Olodo Street Tipupu bus stop Yaba àti suite 10 Tafabalewa Square níléeṣẹ́ hajj Mabruru Ventures wà telephone 0809-211-3680 website hajjmabruru.com. لا شريك لك. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. adúpẹ́ fún Ọlọ́run ọba atọrọ kí àti kẹfà sábà musa sálà kọ́ ní ọ̀tọ́rọ̀ kọ́ba nìkan kọ́ba nìgẹ̀ òun àtàn ara alẹ́ àgbẹ̀tò dára fún ẹ̀dá àtàwọn kọ́ sàwọn náà nìkan ní inú wọn. ibi amẹ́nudé lórí ọ̀rọ̀ ẹni ọ̀rọ̀ wakfu management báwo la sì máa ṣe àmójútó ẹ̀ èyí ni àwọn sàárà tá à ń ṣe fún gbére táàmù gbaládẹ̀ lọ gbére tí ó sì ní parun títí nífún báwo bá tiẹ̀ sí ń bẹ̀ mọ́. so àwa ní n tí a ń pè ní structure bó ni ìdarí ẹ̀gán ó sì yẹ kó rí ó yẹ ká gbé yẹ̀wò ìyẹn ní pè ní administrative structure. ibi tá a mẹ́nu bí wọn pé wọ́n pè é nàvọ́ra àmà gbogbo orílẹ̀-èdè tí bá ti ń ṣe irú Saudi ní Kuwait ní Bahrain ní Sudan ní gbogbo wọn ní eléyìí national secretariat wọ́n gbọ́dọ̀ ní national secretariat ọ́fíìsì gbogbogbò tó jẹ́ pé ibẹ̀ ni wọ́n ti ní gbogbo database gbogbo tí ń bẹ ní wàá tí wọ́n bá sọ pé wàá fún yín lórílẹ̀‐èdè kí ni capacity ẹ̀ kí ni worth ẹ̀ wọ́n lè sọ mélòó lẹ ní state báyìí irú 30 states of Nigeria mélòó lẹ ní ń bẹ wọ́n lè sọ workers mélòó ní ń bẹ lábẹ́ wọ́n lè sọ so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ then wilaya ama state secretariat náà gbọ́dọ̀ wà ní both national and state secretariat yìí wọ́n gbọ́dọ̀ ní directorate mẹ́ta àkọ́kọ́ ni management àwọn tí ó jẹ́ pé logistics bí ètò ó sì máa lọ ní mẹ̀lọmẹ̀lọ ni wọ́n wà fún ta la gbà ṣiṣẹ́ ta ni ó ṣiṣẹ́ ta ni ó wà lọ́fíìsì ta ni ó mójútó nǹkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ secretary chairman director àyàn mójútó lẹ́yìn kan bẹ ní under finance èyí ni pé bó la ṣe fẹ́ rí owó tí àyàn bó la ṣe ràn well wisher àwọn tí wọ́n ní interest àwọn tí wọ́n lè ṣe wákù bó la ṣe fẹ́ rí wọn láàrin àwùjọ then tá a bá rí tán bó la ṣe prepare account bó la ṣe prepare report tí wọ́n nìyẹn bó la ṣe budget ètò ìṣúná owó tí wọ́n nìyẹn bó la ṣe máa ṣe training fún àwọn tí àjọ ń ṣiṣẹ́ tó fi jẹ́ pé wọn ò ní fail because ọ̀rọ̀ owó ni wọ́n mọ̀ manage so àwọn yẹn tí wọ́n nìyẹn then the third ó ní investment directorate àwọn tó jẹ́ pé wọ́n máa wà ní bó olówó yóò sí ní parun tí wọ́n máa lékún kí la fẹ́ fowó ìṣe àwọn òwò la fẹ́ fi ṣe guest house la fi kọ́ ni ṣé mosque la fi kọ́ ni hospital la fi kọ́ ni borehole la fi kọ́ ni àwọn nǹkan mẹ́wàá tá a kà á lẹ̀ yẹn makbara la fi kọ́ ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo eléyìí pátá ó ní administrative structure tí a gbọ́dọ̀ ní wọ́n á rí àwọn yìí àgàgà tí investment yẹn wọ́n máa ní oríṣiríṣi committee lábẹ́ wọn náà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n mọ̀ ṣiṣẹ́ wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní oríṣiríṣi kìíní wọ́n dẹ̀ wá ní first base tí wọ́n pè ní local committee gbogbo mọ́sálásí kọ̀ọ̀kan ni yọmọ á jẹ́ branch kọ̀ọ̀kan tí ó jẹ́ pé ibẹ̀ láti lè source fund ibẹ̀ ní information tí máa lọ sí state
ṣùgbọ́n irú Nàìjíríà tá a ti ní local government yìí local government míì Nàìjíríà ó ju state míì lọ ní ibòmíì ó ju country míì lọ ní ibòmíì so tiwa gbọ́dọ̀ dé ìlọ́po mẹ́ta bẹ́ẹ̀ yẹn a ní national secretariat state secretariat local government secretariat a tún ní district irú Èkó tá a tún ti ní LCDA a tún gbọ́dọ̀ ní LCDA kátó akan district so bàbá ti ní bẹ́ẹ̀ yẹn ní ó jẹ́ ká lè trace gbogbo àwọn nǹkan yìí and then ní ó sì jẹ́ kí a lè reach ní ó jẹ́ adédé ọ̀dọ̀ gbogbo àwọn tó yẹ kí nǹkan yẹn kí ó wúlò fún ṣùgbọ́n bó o ní owó ò sí ní parun kókó tá a gbọ́dọ̀ mẹ́nu bà ní Sudan wọ́n pè ní istismaru al-awqaf investing the awqaf fund báwo la ṣe lè lò tó wẹ̀ òfin ní parun wọ́n gbé kíní kan kalẹ̀ wọ́n pè ní PBOST PBOST PBOC àti T arafi márùn yìí P ó dúró fún pay ìyẹn ni sadadu mọ̀kọ̀dámù ẹni tá a bá gbé ilẹ̀ fún tó ní ngbò dẹ̀dẹ̀ ó ní òun fẹ́ kọ́ Shoprite síbẹ̀ gbogbo ọjà tí wọ́n máa lò nílùú wọ́n máa import ẹ̀ èyí tí wọ́n máa lò nílùú òkè mìíràn wọ́n á máa export àwọn kan wọ́n máa gbogbo tẹ́nu jẹ́ wọ́n máa kó wá fún ẹ máa rà ní ibi owó ní ṣùgbọ́n kò lè dé kọ́ sọ pé òun gbélé ẹ̀bọ̀ níbi títí ń bọ̀ àwa la fún ní ilẹ̀ yẹn ó ní what àjọ ní agreement tá a kọ iye ọdún tá a fi ṣe àmọ́ àwọn tí wọ́n jẹ́ beneficiary tí wọ́n jẹ́ àwọn tí wọ́n gbọ́dọ̀ mọ ṣàǹfààní bí owó tá a gbà yẹn àwọn ò ní dúró de ijọ́ tí ọba tó sọ pé o make profit no ẹ gbọ́dọ̀ san iye kan lẹ̀ fún management board ẹ gbọ́dọ̀ san iye kan lẹ̀ fún management secretariat ìyẹn náà pè ní sadadon mọ̀kọ̀dámù pé ìwọ tó fẹ́ lo àǹfààní wákfù lọ́tọ́ fẹ́ jẹ́ àǹfààní owó wákfù yẹn ó fẹ́ fi dá ilé iṣẹ́ ló fẹ́ fi dá company ló fẹ́ fi dá industry lẹ̀ wàá san iye kan tó jẹ́ pé a lè máa rí pín fún àwọn tá a bá bóyá 1,000 lágbà lọ́wọ́ ní àbí 5,000 àbí 50,000 ní ó depend lórí iye owó tá a fẹ́ fún ẹ ìyẹn ọ̀kan ẹlẹ́ẹ̀kejì ni build owó tá a fún ẹ àjọ sàmójú ẹ̀ bó ṣe fi kọ́ nǹkan yẹn ìyẹn ń pè ní insha o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ a gbọ́dọ̀ rí pé o ti bẹ̀rẹ̀ foundation ó dẹ̀ ń progress owó tá a fún ẹ ò ń lò síbi tí ó yẹ kí a lò sí evaluation monitorate kìíní inú committee wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n máa wo bí nǹkan ṣe ń lọ then tí ẹ bá ti kọ́ nǹkan tán ó kù tẹ̀sígìl ìyẹn náà pè ní operate ó nìyẹn operate wàá bẹ̀rẹ̀ iṣẹ́ ọjà tó lọ́ọ́ máa fẹ́ kó wá a máa rí nítorí ọlọ́ fẹ́ máa tà a máa rí ìyẹn tún jẹ́ ọ̀kan then S ìyẹn ni share àyè pé lẹ́yìn ọdọọdún tó bá ti ń kọ àkáǹtì ẹ tó bá ti ń ṣe balance sheet ẹ èló ni gain so ọ máa fún àwọn percentage kan ìwọ náà máa mú percentage kan tó fi máa san owó yẹn padà so tí táìmù tá a jọ pín fúnra wa pé ìgbà báyìí ló fi san tó bá ti pé tí ìyẹn wà wáyé ìyẹn ni transfer ìyẹn ni intikọ́lù milkiyatul awqaf ìlàlẹ̀ nàvọ́ra wà á transfer wà á gbé kúrò lọ́wọ́ rẹ̀ ìwọ kọ́ ló nímọ̀ hospital yẹn tá a ti fún ẹ tó o ti kọ́ o ti lò ó fún iye ọdún tá a ló lò fún nínú àkọọ́lẹ̀ àwọn experts tí wọ́n fún wa wọ́n ní èyí tó kéré jù ní ọdún tá a gbọ́dọ̀ fún ẹni yẹn tí ó máa lo fọ́ọ̀dù wákùú yìí ní 13 years àbí 15 kò gbọ́dọ̀ ju 25 years lọ tí ó fi kọ́ hospital kan ni ó fi kọ́ ilé epo ni ó fi kọ́ industry kan ni wọ́n ibi ilé tí wọ́n fi ń ṣe aṣọ ni èyí tí wọ́n fi ń ṣe gbogbo kíní ilé ìtẹ̀wé ni ó fi kọ́ ni ó sì ń ta láàárín ọdún 13 mẹ́ẹ̀ẹ́dógún àbí mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ó gbọ́dọ̀ ti lè láǹfààní àti kọ́ ti ara ẹ̀ síbòmíì so tí wàá ti wá transfer rẹ̀ padà fún wa yóò á di wakful khair yóò padà sípìlẹ̀ rẹ̀ bí tí àwọn Usman ṣe padà sípìlẹ̀ bí tí àwọn Umaru ṣe padà sípìlẹ̀ Abraham ṣe padà sípìlẹ̀ bí àǹkẹ́ àwọn ṣe padà sí ìpìlẹ̀ tó jẹ́ ti gbogbogbò ó ti kúrò ní pé ọmọ mi ni director bẹ̀ ọmọ mi ni manager bẹ̀ so yóò padà sí ìpìlẹ̀ ìyẹn náà ni ó jẹ́ kó ṣàǹfààní tí a fẹ́ kí ó ṣe lábẹ́ yẹn wọ́n pe kíní kan ní wakfu milkiyatu fikriya wakfu tó jẹ́ pé àwọn intellectuals àwọn agbárí tí wọ́n ní òye tí wọ́n ní ìmọ̀ nù wọn professor wọn doctors wa tó jẹ́ pé wọ́n ní consultancy firms àbí educational institutions àbí wọ́n jẹ́ professors ní universities wa tó jẹ́ pé iṣẹ́ wọn àti àkọọ́lẹ̀ wọn tí wọ́n fẹ́ kọ́ máa sẹ̀mí lẹ́yìn wọn gbogbo àwọn kan ìpátá àbáwọn tọ́lọ́ ti fún tálẹ́ǹtì àti gbé nǹkan kan ṣe lórílẹ̀‐èdè tí wọ́n mọ̀ pé kíní yìí tí ó bá parun yóò ṣàǹfààní fún orílẹ̀‐èdè so wọ́n gbọ́dọ̀ ní ibì kan tá a máa kó irú iṣẹ́ wọn sí
tí òfin ní di nǹkan gbàgbé irú ẹ̀ hàn bàbá wa ṣe níjọ́ ń ló fi jẹ́ pé Imam Razi father of medicine gbogbo àwọn ìpẹ́kọ̀ ní apple tip ìgbóhun tí ń jẹ́ ìmọ̀ medicine lónìí èyí tí bàbá yẹn gbé kalẹ̀ kọ̀ọ̀nùnù tip canon of medicine tí wọ́n translate kọ̀ọ̀nùnù túbì tí wọ́n translate canon of medicine ní Europe tó wá jẹ́ pé gbogbo wọn ti ṣe doctor láyé lónìí ìní fi ń kọ́ wọn ní ẹ̀kọ́ medicine bàbá wa Imam Razi ló develop ẹ̀ intellectual workful làwọn yẹn ṣe bàbá wa Jabir inventor of algebra tí wọ́n ń pè ní Imam al-Jabri Jabir yẹn iná náà sọ di algebra tí wọ́n sọ figure tí wọ́n sọ di letter tí wọ́n fi ń ṣe ìṣirò wọ́n gbé arithmetic lọ sí mathematics so tó jẹ́ pé in tí à ń fi number kọ a lè represent 1 ó lè represent 3 so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bàbá yẹn ló gbé kalẹ̀ nínú ìmọ̀ níjọ́ náà lọ́hùn òun ló introduce algebra òní gbogbo ẹni tí bá ń fi ìmọ̀ yẹn kọ́ nǹkan tí ń ṣe engineering ni ṣe gbogbo nítorí o mọ̀ ṣe bàbá yẹn gba ládàá rẹ̀ Imam Khawarizmi tó invented zero wípé zero ni number ti bẹ̀rẹ̀ gbogbo ẹni tó bá dẹ̀ ń ṣe kọ̀mpútà lónìí tí wọ́n kàn kọ̀mpútà today ibi zero lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ bá ń wé nǹkan kan tó jẹ́ pé digitalized kíni ni weighing system ibi zero yẹn ni ó ti bẹ̀rẹ̀ fún yín so gbogbo nǹkan pátá lónìí ó mọ̀ pé zero yẹn is a number à ń jẹ́ àǹfààní ẹ̀ tó dùn ní ládàá rẹ̀ ń bá gbogbo àwọn ìmáàmù wa náà mẹ́rẹ̀ẹ̀rin ìmáàmù Málíkì nìkankan school of thought wọn gbogbo ìròrí wọn tí wọ́n gbé kalẹ̀ fún wa à ń jẹ́ àǹfààní ẹ̀ lónìí bẹ́ẹ̀ náà ni àwọn accredited ìmọ̀ fún ọ̀rọ̀ hadith Imam Bukhari Muslim Tirmizi Abu Dawud Nasai àti Ibn Majah gbogbo wọn lónìí à ń jẹ́ àǹfààní iṣẹ́ wọn àwa náà tá a jẹ́ àfáà tá a kù ń bẹ̀ àbí tá a jẹ́ onímọ̀ tá a kù ń bẹ̀ a gbọ́dọ̀ máa lo àwọn nǹkan yìí then wọ́n ń pè kí nìkan ní waqfu minha àti al-amal èyí ni professional artisans waqf gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí bá a bá ní hospital lápèjúwe gbogbo àwọn tó jẹ́ professors wa ní medical line doctor wa ní medical line a lè decide wípé a need àti gbàjú permanent doctor méjì àbí mẹ́rin lọ àwa yòókù àwa fi àǹfààní rẹ̀ pé every 30 minutes ní ojúmọ́ màá lọ máa ṣiṣẹ́ ní hospital yẹn lápèjúwe fún 24 hours day and night I need 48 doctors tó sì yẹn fún wa àwa rí 50 doctors tí wọ́n ti donate time for one day so 30 minutes a kàn ní àwọn méjì kan kí owó tá a máa san níbi iléeṣẹ́ yẹn as salaries kọ́ mọ́ pọ̀ ju bó ṣe yẹ lọ so that a lè máa rí gain tá a fi máa ṣe dáadáa ní àárín àwùjọ eléyìí ó ṣe pàtàkì kí á lò ìyẹn ni mo fi sọ wípé bá a bá ń sọ̀rọ̀ waqf ó kó àwọn nǹkan kan sínú tó jẹ́ oore àti ládá tó pọ̀ kí ọlọ́mọ àtọ́ra kó ṣe oore náà fún àti ládá ọlọ́mọ sàṣàánú wa. لبيك الله. Just for me alone, Alhaji, I am so grateful. Alhamdulillah. Malam, have yours too. I have another fantastic gift for you. Whenever you want to perform Hajj and Umrah, make sure Hajj Mabrur Venture is your choice. They fulfilled the promises of the day we were to leave for pilgrimage. We were lodged in a very conducive accommodation very close to Haram in Makkah and Medina. In fact, we were conveyed to notable places and sites. We had a wonderful experience and complete pilgrimage. I can't forget that experience. We were served super sumptuous meal as breakfast and dinner daily. I even forgot I brought foodstuffs from Nigeria. Tell you what, myself, Ajay and Grandma shall perform this year Hajj with Haji Mabrur Ventures. Inshallah. Contact Haji Mabrur Ventures, number 1, Thani Olodo Street, Jibowu Bus Stop, Yaba, or Suit 10, Tafawa Balewa Square. Telephone 0809-211-3680. Website hajimabruru.com. ní ìtẹ̀síwájú oore àti ládá tí ń bẹ̀m̀bẹ̀ ta sọ mọ́ fẹ́ pé àsákèsí kìíní kan bẹ́ẹ̀ bá wo intan fi owó wákù ṣe à ń invest a fi ń kọ́ industry a fi ń kọ́ hospital a fi ń kọ́ bọ́ọ̀wù a fi ń kọ́ gbogbo nǹkan a fi ń kọ́ mọ́sáàsì a fi ń kọ́ hostel a fi ń kọ́ guest house a fi ń kọ́ gbogbo nǹkan tó jẹ́ pé ó lè mọ manufacturing kíní houses a fi ń kọ́ wọn láti lè máa fi ṣe àwọn mú ìdàgbàsókè bá ọrọ̀ ajé wa gbogbo kíní kẹ́ entrepreneurship tíjọba ṣẹ̀ṣẹ̀ ń pè àsí ní ìsín yẹn fọ́ǹdì tá a bá ń rí bí wákfù ó ti tó wa láti ṣe nǹkan yìí
ìní mo fi sọ nínú ọ̀rọ̀ tèmi wípé inú khatira inú ìmísí inú wípé wakfu is an unequal alternative to zakat. Kò sí ẹlẹgbẹ́ rẹ̀ nínú àwọn ọ̀nà tá à ń fi ń ṣe sàrà lójú ọ̀nà tọ́lọ́mà subhanahu wa ta'ala ní wípé àtinúwá tí ó lẹ́gbẹ́ zakat tí kì í bá ṣe wakfu òun ló lè withstand this gbogbo tẹ́ fi zakat ṣe ká fi ilé ìṣe tá a fi pé òsì láàrin àwùjọ wa mọ́. Then hidden treasure for the ummah, àwọn ọ̀rọ̀ kan tọ́lọ́run fi pamọ́ sí wa lápò tá a tètè rí òun ní. Nígbà bá ń rí mùsùlùmí 10 million mùsùlùmí 12 million lẹ́kọ̀ọ́ yìí tó a tún jẹ́ pé àwa ni ó ti tún ta jù lẹ́kọ̀ọ́ yìí kò yẹ kó rí bẹ́ẹ̀ àbí àwa la pọ̀ jù Nàìjíríà about 70% of Nigeria ní mùsùlùmí. So that's about nothing less than 72 million tá a bá sọ pé 150 million in one Nigeria, nothing less than 72 million of Nigeria ló jẹ́ Muslim. So ká sọ pé àwa náà la tó tòṣì jù bàbá dẹ̀ wo lọ àwa náà la tó ríìchì jù àwa la rọ́rọ̀ jù. Then riches and wealth making industry, ọ̀rọ̀ wákùú yìí àwọn ọ̀nà tá à ń gbà gbé ọrọ̀ kalẹ̀ àbí tá à ń gbà sọ ọrọ̀ tá à ń gbà gbé ilé iṣẹ́ kalẹ̀ tí wọ́n máa bí ọrọ̀ síta ni wákùú ilé iṣẹ́ tí wọ́n máa bí ọrọ̀ síta òun ni ló fi jẹ́ pé ńgbà tá à ń sọ̀rọ̀ Islamic finance bá a bá lè lò kò sí tí ó ṣẹlẹ̀ ní wípé kò ní sí òṣì ní àárín àwùjọ wa. Wọ́n fẹ́ mú àwọn àpèjúwe méjì kan wá látara àkókò. Àpèjúwe àkọ́kọ́ ó ní àpèjúwe the Muslim Congress ní tí ó jẹ́ pé ní wọ́n gbé ètò ìkalẹ̀ pé kí a máa fi bára wa sọ̀rọ̀. Nígbà tí wọ́n fẹ́ ṣe makbara a rí pé in tó kù táwa mùsùlùmí ní àgàgà ńlẹ̀ Yorùbá bí Haúsá ọmọ ìyá wa Fúlàní tí wọ́n bá dé ibì kan lẹ́yìn mọ́sálásí in tí wọ́n kọ̀ wá ó ní sàárè ìtẹ́. Àwa ń tiwa àwọ̀ ọ̀gbà kú gbọ́ lọ títí bẹ́ẹ̀ sì ni gbogbo aládágbádá kú kò sígbà tá à ní kú a gbọ́dọ̀ prepare alẹ̀ síbi tá a dé sí. So làwa wò pé ó yẹ ká ní makbara yẹn dẹ̀ afẹ́kọ́ wà ní standard ti gbogbo ti àgbáńlá ayé lápapọ̀. Àwa wò pé a ní ìdílé tí ò dé níbi 10 acres to start with. Nígbà tá a máa rà nǹkan bí 11 million ńlá rà Ọlọ́run ti ṣe yẹn alhamdulillah. A tó sọ pé a ní ìdí bíi 17 million nígbà tó ń gbé quantity survey jáde àwọn expert tó pé nǹkan tá a fẹ́ lò fún fencing rẹ̀ lásán àti landscaping a ní nǹkan bí 17 million àti rí 15 million bí mo ṣe jókòó tí mo bá yẹn sọ̀rọ̀. So the next thing tó ṣe ni pé báwọn Yorùbá ti pàṣẹ báyìí kí wọ́n bẹ̀rẹ̀ kí wọ́n máa ṣe 2 million yòókù yóò bá wọn lẹ́nu iṣẹ́ ibi tí ọ̀rọ̀ dídú òun nìyẹn. Ṣùgbọ́n phase 3 tó tún kù ní ìsìn 50 million là ń lọ torí gbogbo àwọn facilities tí a fẹ́ lò ń bẹ̀ fittings gbogbo àwọn kan tí a fẹ́ ṣe ń bẹ̀ àti security tá a fẹ́ máa lò ní ibẹ̀ tí ó fi jẹ́ pé ààbò tó péye bó ṣe bá ti gbogbo àwọn àgbáńlá ayé lápapọ̀ yóò bá ti àwa náà 50 million project nìyẹn. Tá a bá ti Ọlọ́run tó sọ a kúrò ní phase 1 tó sọ adé phase 2 pẹ̀lú ògo Ọlọ́run yóò ràn lọ lórí phase 3 ó wá ń lọ sí phase 4. Phase 4 yẹn ó ní àwọn aesthetics àwọn ẹwà tó yẹ kí á fún àwọn van àwọn ọkọ̀ tó yẹ ká máa lò tó jẹ́ pé anywhere tí wọ́n bá sọ pé òkú wà àti modern communication services tó jẹ́ pé anywhere tó rí tó wà àwọn nọ́mbà kan tó bá ti touch ẹ̀ tó bá ti pè báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ yóò ríngì ní gbogbo àwọn ibi tí àwọn nǹkan yẹn wà ní. So lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti dọ́dọ̀ rẹ̀ wọ́n á ti wá gbé àwọn nǹkan yẹn gbogbo tí wọ́n máa lò fún funeral services gbogbo ẹ̀ pátá la fẹ́ fi ìyẹn ṣe àti ìṣe quantification yẹn àti ìsọ pé èèlù báyìí la nídìí fún yẹ̀sùmọ́ phase 4 tààlù phase 3 50 million ní gbogbo ẹ̀ tó lọ́nà bá pé kò náà lè dá sí mbẹ̀mbẹ̀. Now àwọn àpèjúwe tí ọmọbẹ̀rẹ̀ kí ni modality tá a lò ó ní pé material donation ẹni tó bá lè gbé dúkìá kalẹ̀ monetary donation ẹni bá lè gbówó kalẹ̀ professionalism ẹni bá lè lo iṣẹ́ tó kọ́ síbi àwọn modality nìyẹn. Ṣùgbọ́n àwọn models wo ni a lè lò models wo ni wọ́n ti ṣe nǹkan ìrí tí wọ́n ti ṣàṣeyọrí táwọn náà wò pé bí wọ́n ṣe àwa náà lè ṣe tiwa bẹ́ẹ̀. Àkọ́kọ́ ó ní Shaki Muslim Community Model. Shaki Muslim Community nígbà tí wọ́n rí pé àwọn bùkátà sí hospital wọ́n wá láti sọ pé gbogbo ọkùnrin àtòmí tó jẹ́ mùsùlùmí ń lu Shaki ẹ̀ máa dá iye báyìí ọkùnrin ọ̀dà iye báyìí ọkùnrin ọ̀dà iye báyìí. Wọ́n gbà ní mọ́sálásí rátìbí wọ́n kó wá sí mọ́sálásí Juma wọ́n ń sèfù ẹ̀ wọ́n ti kọ́
Muslim hospital nígbà tí wọ́n tún fẹ́ tí wọ́n wò pé àwọn nídìí nọ́ọ̀sì kò ní jẹ́ pé láti Ìbàdàn náà ó ti lọ máa gba nọ́ọ̀sì ibẹ̀ yẹn jìnnà jù àwọn nídìí school of nursing ńbẹ̀ wọ́n tún dá owó yẹn bẹ́ẹ̀ náà wọ́n ti parí ẹ̀ báyìí o Ṣakí ò tẹ́kọ̀ọ́ Ṣakí ò tó Ìbàdàn wọ́n ti ṣàṣeyọrí yẹn kò sí tọ́dẹ̀ fà ní wípé wọ́n lo ìfọwọ́sowọ́pọ̀ lójú ọ̀nà tọ́lọ́bà sọ́mọ́ àtàlà wọ́n sọ̀rọ̀ àwọn di alágbára zakat sọ́dọ̀kà náà àwa náà bẹ̀rẹ̀ àwa náà ń ṣe kan tiwa ni sourcing for well wishers àti subscribers from the public so gẹ́bí zakat sọ́dọ̀kà foundation ń pé gbogbo àwọn tí ọjọ́ pé wọ́n asọ̀rọ̀ ìfún wọ́n dẹ̀ láìkẹ́ ok ẹ máa dá sí látẹ̀sín láti bẹ̀rẹ̀ and pẹ̀lú ògo Ọlọ́run àwọn èèyàn ti ń respond a sì wò pé pẹ̀lú ògo Ọlọ́run nígbà tí ó bá yẹ ọdún tí ń bọ̀ a máa report fún wa pé nǹkan báyìí láti gbèsè pẹ̀lú owó wákfù ní àtàrà Zakat Sọ́dọ̀ Foundation náà wá jẹ́ ìmáàmù fún àti ìkànnù àwọn expert committee tó ń ṣiṣẹ́ fún kí Ọlọ́run àti ọ̀dà kọ́ ṣàánú wa. mo sọ pé hidden wealth treasure ni àwọn owó kan tá a mọ̀ pa ní tí ń bẹ lọ́wọ́ wa ni a lọ sí division kan no division 5 tí ń bẹ lẹ́kọ̀ọ́ a lọ sí wáàsí lórí ọ̀rọ̀ wákfù yìí àbí Islamic finance yìí pé ètò ìnáwó ètò ọrọ̀ ajé Islam bó la ṣe lè lò nínú mọ́sálásí wa ó ní pé gbadébí abìrì lọ́wọ́ pé ẹ̀yin division yìí mọ́sálásí tí ń bẹ lọ́dọ̀ yín ó tó mélòó wọ́n ló tó 2000 ẹni 200 wípé 200 mosque ní ìlú yìí ọmọ pọ̀ 200 mosque ok tá bá wá rí èèyàn mẹ́wàá nínú mọ́sálásí tí wọ́n ń dá 10 naira àbí tí wọ́n ń dá 50 naira ní ojúmọ́ 10 naira ní ẹ̀yìn irun kọ̀ọ̀kan ṣé a rí inú atágbára ọ̀ka wọ́n ní kódà á rí jù bẹ́ẹ̀ lọ torí èrò àwọn ọmọ níbi 25 30 50 ọkùnrin wa ń bẹ obìnrin ń bẹ àwọn lè rí jù pé ẹ ti ẹ̀jẹ̀ á mú ní 50 naira ní ojúmọ́ a máa rí 1 million ní àárín oṣù kan a máa rí 30 million láàárín ọdún kan a máa rí 365 million ká sọ pé 365 million yìí àwọn tí wọ́n jẹ́ bí workers fún ní mọ́sálásí kọ̀ọ̀kan ká sọ pé ẹnì kọ̀ọ̀kan ní mọ́sálásí kọ̀ọ̀kan a máa dẹ̀ àbí ká sọ pé ìmáàmù kọ́kẹ́kọ̀ọ́ pẹ̀ kó sì mọ̀ sí a mọ̀ fún ní tí ò less than 15,000 naira lóṣù tàbí sọ pé 15% ń bẹ̀ kọ́ máa lọ sápò tí wọ́n kí wọ́n máa mójútó gẹ́gẹ́ bí amilina àlẹ́yà and akilu bil ma'ruf so then tàbá wò pé 35% ń bẹ̀ la fẹ́ fi dá ilé iṣẹ́ lẹ̀ ẹ̀rí parí tàbá ní ìtọ́sẹ́kù ńlẹ̀ ká fi ṣe empowerment which is 50% àbí 45% ká fi ṣe empowerment fún gbogbo àwọn ọ̀dọ́ àwọn tó kọ́ṣẹ́ àwọn tí ò ríṣẹ́ àwọn tí wọ́n lọ skul tí wọ́n rí bí ṣe a rí pé ńgbà bá ẹsẹ̀ bẹ́ẹ̀ láàrin ọdún 5 ẹni tí ń jó sí òsì mọ́ now this is one division 5 ẹ̀ lání lẹ́kọ̀ọ́ tá a bá wá rí 365 million ní ọ̀nà 5 láàrin ọdún kan that's to say we have been having about 1.2 billion naira kí ni a wá fẹ́ ṣe gẹ́gẹ́ bí Lagos tí a rí ṣe Muslim community kí ni a fẹ́ ṣe tá a rí ṣe so ní ìparí òní wípé gbogbo madhab kí àwọn gbà wípé àwòkọ́f gbogbo ẹni tó bá fẹ́ ṣe ọ̀nà tí ó gbàdá jù tá a fi ń súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala òní kurba wa ta'a lillahi subhanahu wa ta'ala a fi ń súnmọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni then gbogbo wọn ni wọ́n gbà wípé bá a bá ti lè kó nǹkan ilẹ̀ pé mo fi ṣe tọ́lọ́run is irreversible kò lè gbà padà mọ́ torí pé àwọn negligible part of our wealth òun ni a lò síbẹ̀ then ownership ẹ̀ pé mìlìkíyà èmi mo ní Ọlọ́run bá tí ọlá rẹ̀ ga òun ló ní so eléyìí ó jẹ́ àwọn nǹkan pàtàkì tí a gbọ́dọ̀ mójútó ẹ wá wo nǹkan ọ̀wọ́ èkó nìkan la sọ yẹn within a year a máa rí n tó lé ní billion and that is the list tó bá jẹ́ pé agbéká pé mọ́sálásí kọ̀ọ̀kan ẹ máa fún wa níbi 5,000 naira péré ẹ̀kan dálẹ̀ ẹ̀kan náà bọ́yọ̀ ọ̀sẹ̀ ni bó bá jẹ́ 200 ó fi hàn pé immediately a máa rí 1 million bùkátà tá a bá fẹ́ gbọ́ with 1 million àpapọ̀ gbọ́ within a month ó sì kọ́ máa lọ bí 30 million náà tó bá dẹ̀ jẹ́ pé ọ̀sẹ̀sẹ̀ la fẹ́ máa ṣe yóò fún wa nìkan bí 52 million in a year ìyẹn náà tá a bá sọ pé gbogbo state tí ń bẹ ní Nàìjíríà tí mùsùlùmí ń bẹ ń bẹ òun náà ni kí a máa ṣe eléyìí a rí i pé
tá a bá lò ọ̀nà ọ̀rọ̀ ni tó jẹ́ pé àgbọ̀ngbẹ ọ̀rọ̀ ni àwọn ànábì lò àwọn sàhábà lò tàbíù náà lò gbogbo àwọn dynasties tó jẹ́ ti Islam ìjọba tí wọ́n ti ṣe Islam ni wọ́n lò for more than 1,400 years ni wọ́n ti ń lò àwa tá a dé náà àgà Nàìjíríà tá a ti ní à ń gbàgbé economic section lọ tá a bá ti lò pẹ̀lú ògo Ọlọ́run ààbọ̀ nínú èyí tí a wà ń bẹ̀ Allahumma ja'al hazal balada aminan mutmina sakhara kha wa sa'ira bilad muslimin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. هذا القرآن يوحدنا لطريق الخير يوجهنا الله تعالى أنزله ورسول الله معلمنا هذا القرآن يوحدنا لطريق